When you're talking about giving, one is a commitment between yourself and another person. When we talk about giving, gbogbo ẹ̀kọ́ lówó, with the word of your mouth, you can win soul for Christ. Ọ̀rẹ́ wa, mo rí pé iṣẹ́ tó ń ṣe yẹn, èlò ní income ẹ̀ báyìí ni, salary 100,000. Ọmọ mélòó ló bí? Èlò ní school fees ẹ̀. Mo ní ìmọ̀ràn kan fún ẹ. Can you engage yourself with this petty business? Kí ni? Ó dẹ̀ wá máa deliver nǹkan báyìí, ṣe báyìí. Ó yá gba change kan fi bẹ̀rẹ̀ o. Àwọn ó ṣeé ṣe ẹlòmíràn ni mọ́mì nǹkan tẹ́ sọ yẹn ẹ jẹ́ n lọ try ẹ̀ náà tí n bá try ẹ̀ owó ìmọ̀ àwa gbà lọ́wọ́ yín. Àwa rí i pé at the end of everything ó ṣeé ṣe kó má gbowó yẹn lọ́wọ́ yín. O ti ní impact nínú ayé ẹ̀ ni o ti fún ní nǹkan ni. It is possible kó gbé mílíọ̀nù fún yàn kó tún bá nínú jẹ́. Mo gbà aládùúrà ipò orí ọ̀fẹ́ Kristi á tó fún wa o. A kí àwọn tó ti lọ, a kí àwa tá a wà ń bí, a tún kí àwọn tó máa tó darapọ̀ mọ́ wa kí a tó parí. Kí ni ohun tí wọ́n fi sí wa lọ́kàn láti fi bá wa sọ̀rọ̀ lọ́dún yìí? Òun la pè ní harvest of giving without sparing. Ìkórè fífúnni láì dáwọ́ dúró. And the text is taken from Proverbs chapter 21 verse 26b, the part B. But the righteous giveth and spareth not. Ṣùgbọ́n olódò á máa fi fúnni kì í sì ń dáwọ́ dúró. Ẹ jọ̀ọ́ ẹ kò kíní pọ̀. Eléyìí ò sí. Ṣùgbọ́n olódò á máa fi fúnni kì í sì ń dáwọ́ dúró. But we just need to consider two things. Kí là ń pè ní harvest, ìkórè? We have different meaning for harvest, but we also have the biblical meaning for harvest. According to the biblical meaning, the gathering of crops and spiritual symbol for winning soul to God, and rule that what you reap is what you sow. Or what you sow is what you reap. Tí a bá ń sọ̀rọ̀ nípa àkókò ìkórè, ó jẹ́ àkókò dá is meant to win soul for God. Sometimes a lè pe àwọn ènìyàn sínú ìjọ tí òye ọ̀rọ̀ Ọlọ́run pàápàá kò yé wọn. Ó dùn mí pé àwọn chairman yẹn ti lọ, but Ìkòròdú chairman, he said something 2 days ago. So, Ikorodu West, he said something 2 days ago. Tí èmi náà dẹ̀ mọ̀, ẹ lè rí eyín mẹ́ka lẹ́yìn ẹ̀ kò ń ṣe Muslim rárá. He's a pure Christian. And he said he loved coming to a church like UMC. Ó ti ẹ̀bẹ̀ primary bí kò má bínú àtàwọn àlùfáà tó wà bẹ̀rẹ̀ má bínú fọ́rọ̀ tó ń fẹ́ sọ. He mentioned a lot of churches táwọn ti lọ lọ́tún táwọn ti lọ lọ́sì. Ó ní but when you talk about a church like a UAMC, ó jẹ́ church tó jẹ́ pé transparency á máa wà. Also Anglican, and he mentioned especially the Orthodox churches. Wọ́n wá bèèrè lọ pé why? Ó ní because any donation
mo dẹ̀ rí pé gbogbo bọ̀dá láàrin náà ṣe the needful, gbogbo church wa ṣe the needful. Nǹkan tó sọ yẹn lẹ ṣe nínú church lẹ́ni. Ó ní àwọn lè lọ, they may find themselves in some churches. Tọ́ bá ti gbówó yẹn síbẹ̀ báyìí, ó wà láàrin GO one man church àtàwọn family ẹ̀ ló ní. Ó ní but this church tẹ́ bá fún wọn lówó wọn máa announce ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ lè rí kan transfer sorúkọ ènìyàn bí kò ń ṣe orúkọ church. Let us put our hands together for Jesus. Ṣé rí pé tó bá jẹ́ bọ̀dá láre náà transfer sínsìn ó máa quote wa wrong. That is the church of God. Ó dẹ̀ sọ pé when you talk about a church of God like this, ó níbi tó ti ń sọ òtítọ́ ni. We may have our differences. Ṣùgbọ́n gbogbo ìjà, gbogbo ìlàkàkà wa is just for the progress of the church. Tá bá bára wa jà, kò sí ẹni tó jà nítorí family àbí nítorí nǹkan tó fẹ́ gbà ń bẹ̀. Bá fà á lọ sọ́tún tá fà á lọ sósì, ibi tá máa parí ẹ̀sìn ni pé UMC ni. And when you talk about winning soul for God, nínú àkókò báyìí, ó jẹ́ àkókò tó jẹ́ pé àwọn they can have a encounter with Christ. St. Jude kọ́ ló lóun lọ ni. Ó lóun ò tiẹ̀ kírun wákàtí márùn-ún rí, èyí mẹ́ka wà lẹ́yìn. Ó ní family tóun ti jáde ní òun ti kírun rí. Ó ní gbogbo ọmọ òun lásán láti àkọ́bí dórí àbígbẹ̀yìn. Ó ní they are all Christian and is happy láti jẹ́ Christianity. Ó lè má wo eyín mẹ́ka ẹ̀kan, ẹ má wo orúkọ yẹn o, ṣùgbọ́n ẹ wo ìwà òun. Ó ní he loves to do the work of God. Ó ní ṣùgbọ́n there are some conditions attached to that work lòun ò ṣe ṣe. Ó ní there are some things táwọn bá ṣe báyìí sìn tó jíṣẹ́ Ọlọ́run bá ṣe wọ́n á kó tiẹ̀ pé ẹ̀dẹ̀ pé ra yín pastor. Ó ní tó ẹ̀ tóun bá rí àwọn òjíṣẹ́ Ọlọ́run òun máa ń tẹríba fún wọn ni nítorí pé iṣẹ́ yìí òun ṣiṣẹ́ lásán. Tí a bá sọ̀rọ̀ nípa giving to God láì dáwọ́ dúró. When you talking about giving, one is a commitment between yourself and another person. When we talk about giving, gbogbo ẹ̀kọ́ lówó. With the word of your mouth, you can win soul for Christ. Ọ̀rẹ́ wa, mo rí pé iṣẹ́ tó ń ṣe yẹn, èlò ní income ẹ̀ báyìí ni salary 100,000. Ọmọ mélòó ló bí? Èlò ní school fees ẹ̀. Mo ní ìmọ̀ràn kan fún ẹ. Can you engage yourself with this petty business? Kí ni? Ó dẹ̀ wá máa deliver nǹkan báyìí, ṣe báyìí. Ó yá gba change kan fi bẹ̀rẹ̀ o. Àwọn ni ó ṣeé ṣe ẹlòmíràn ni mọ́mì nǹkan tẹ́ sọ yẹn ẹ jẹ́ ń lọ try ẹ̀ náà tí n bá try ẹ̀ owó ìmọ̀ àwa gbà lọ́wọ́ yín. Àwa rí i pé at the end of everything ó ṣeé ṣe kó má gbowó yẹn lọ́wọ́ yín. O ti ní impact nínú ayé ẹ̀ ni, o ti fún ní nǹkan ni. It is possible kó gbé mílíọ̀nù fún yàn kó tún bá nínú jẹ́. Mo gbà ládùúrà pé orí ọ̀fẹ́ Kristi á tó fún wa o. Financial and season meaning. A time is a time of joy. Ẹ̀yin Harvest Working Committee ẹ pàtẹ́wọ́ fúnra yín o. Mo rí pé ìta tún ṣe lọ́dún tún yàtọ̀ o. Èmi ò mọ̀ pé ibi tó fẹ́ já sí ilé ní àná tí mo wá bí mo wo gbogbo ẹ̀. Mi ò mọ̀ pé oníbọn náà ni. Because I saw the gun there. Mo ní ẹ̀yin steward wọ́n gbébọn wá chọ checkmate wọn. Mọ̀ pé ó fẹ́ ṣiṣẹ́ wonder lẹ́ni ni. Ẹ já pàtẹ́wọ́ fúnra wa o. Nítorí mi ò rí rí. Mo rí ní ọ̀tọ̀ ní ta ṣe lọ́dún tó kọjá. Ọ̀tọ̀ ní ta ṣe lọ́dún yìí. Mo mọ̀ pé lágbára Ọlọ́run tọdún tó ń bọ̀ á tún jù báyìí lọ lágbára Ọlọ́run. When we talk about giving, you need to consider how you give. Ẹlòmíì ń ṣoore kò rí ìbùkún. Kò ń ṣe pé ọ̀rọ̀ Ọlọ́run ò pé. Kọ́kọ́ consider how you do it. When you talk about giving, it's a continued process. Ẹgbọ́n kan tí that verse said, láì dáwọ́ dúró. Tó bá fúnyàn lénìí,
It is possible kéèyàn tọrọ lọ́wọ́ ẹ lẹ́ni ìyẹn ò sọ pé fẹ́ tọrọ lọ́la o. Àkókò tó bá nìyẹn. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin 20 minutes níbẹ̀ yẹn. Tẹ́nàntì tó ń àti láńlọ́ọ̀dù wọ́n pàdé ara wọn bí ń sìn. Look at the honor ń sìn. Lẹ́pẹ̀ ṣe something ọ̀tọ̀ ni launcher ọ̀tọ̀ ni co launcher ọ̀tọ̀ ni co launcher tó tún di launcher. Is a sign of what? Humility. That position the Lord has placed it for a purpose. Táyé bá gbé ẹga dọ́gbọ́n rẹ̀ sílẹ̀. You need to consider the reason why people honor you. We only honor people with two things, two integrity. Bóyá nítorí òtítọ́ àbí nítorí àbòsí òtítọ́. People may honor you because of your impact towards that person. Ìjọ tó bá ṣe ń gọ́, wọ́n á tún ṣe kí ni? Wọ́n á wẹ́lò mí ni. Mo gbà á ládùn, a ò ní dohun àlòpatì. Èmi ò ní dohun àlòpatì. But let us consider what the word of God says in Matthew chapter 6 verse 1 to 4. That is one of the secrets of giving. Matthew chapter 6 1 to 4. Mo like ibẹ̀ yẹn dáadáa. Ẹlòmíì ṣoore kò rí ìbùkún lọ́wọ́ Ọlọ́run nítorí pé ọ̀nà tó gbà á ṣe kò wà meaningful. Nígbà tó sọ, he gave us the condition. Kò sẹ́ni tó lè kà á lé ní. Ó wà níbí, èmi náà lè kà á o. Ṣùgbọ́n mo lè summarize gbogbo nǹkan mo wà níbí, ó wà lórí mi. Bàbá ẹ̀ tó rìn kọ̀rọ̀, á ṣe kí ni? Á san fún ẹ ní gbangba. Kí ni ìyẹn túmọ̀ sí? Tó bá ṣe, the Lord is going to enlarge your coast and bless you the more. Kò ṣe kí ni? Kò má ṣe fún fèrè. Reverend Dowu, tí n bá dé church léni, màá fún ìyá ẹbọ ní tíì torí wọ́n láìkì tíì. Tí n bá lọ fún ìyá ẹbọ ní tíì tán ní Bishop ṣe Ọlọ́run á pọ́n ẹ lé, Ọlọ́run ò lè pọ́n mi lé, kò ń ṣe kọ̀rọ̀ mọ́. Consider how you give people things. Mọ́mí, mo ti kọjá bẹ́ẹ̀, a máa tún ka ibòmí. Gift of Israel to the tabernacle. Èyí tá à ń ṣe lénìí sìn is biblical. Láti máa ṣe fún ilé Ọlọ́run. Kò sí owó kówó tó lè wọnú ilé Ọlọ́run sìn. It's just for the progress of church, the development of the church. When we consider Exodus chapter 35 verse 22, over abundance of gifts. Exodus chapter 36 verse 5. Ilé Ọlọ́run jẹ́ ibi tó yẹ ká máa bùkún fún. Reason ni pé the church of God is going to give back. Tabadebe àárí. Ẹni tó bá worship in Catholic church rí. Alẹ́ mo bá wọn ṣe ìrìn àjò wọn díẹ̀ l'Abuja ń gbà yẹn. 91 to 95. Mo bá wọn rìnrìn àjò díẹ̀. Ẹ rí pé àwọn fada yẹn ìgbádùn wọn ti ẹ̀jọ́ àwọn tó wà nù ayé pàápàá lọ. Ẹ rí ibi tó máa sọ oúnjẹ sí tọ́mọ ìjọba wá, they only call the sexing. Go attend to this person. Ẹni tó gbé wá wọn ò mọ̀ o. Ṣùgbọ́n wọ́n á máa fún àwọn aláìní. When you consider Deuteronomy chapter 15, àwa tá jẹ́ Kristẹni ẹja lọ ka bẹ̀yẹn dáadáa. Ilé Ọlọ́run jẹ́ ibi tó jẹ́ kó má sí aláìní ní. Àwọn tọ́lọ́run gbéga ẹ gbìyànjú láti ran ẹnìkejì yín lọ́wọ́. Ó ní kó má ṣe sí aláìní nínú ilé òun. But sometimes we judge people with their dressing. Ṣé lè dẹ̀ ní ìdìrànlọ́wọ́? Mo ń rò pé mo fẹ́ ṣe nǹkan fún aṣọ tó tiẹ̀ wọ̀ aṣọ àwọ̀ 50,000 pákéjì ló pákéjì ara ẹ̀ ó yọ̀ sọ Ọlọ́run lọ́rùn ni. Don't judge people with their appearance, what they are putting on. Especially tí Ọlọ́run bá kọ sí ẹ. Ọlọ́run ẹ sí Reverend Ezekiah sìn eléèké ilé ò lè ní ìdìrànlọ́wọ́ o.
gbogbo ibi tí primate bá wọ̀ lòun náà ń wọ̀ àìlè ọkàn ẹ ti balẹ̀ ṣé mọ̀ pé òun ò mọ̀ ìwọ tọ́lọ́run kọ sí God is going to judge you tàbá débẹ̀ àárí. Offering at the dedication according to Numbers chapter 7 verse 3. Nígbà tí project ẹgbọ́n nǹkan tí bọ̀dá Láńre sọ gbogbo nǹkan tó ń sọ látẹ̀ nǹkan náà wọ́n sọ pé wọ́n fẹ́ kọ́ bì kan òun wọ́n sọ pé wọ́n fẹ́ lo ìdílé akọ́sílẹ̀ fẹ́ gbogbo nǹkan tó ń sọ ni pé for the church development. Oríwa ni ká ṣiṣẹ́ fún Jésù kí ló sọ ó ní èrè ń bẹ níbẹ̀ púpọ̀ but you need to ask yourself báwo lo ṣe ń ṣé ò ń ṣe nítorí nǹkan tó fẹ́ jẹ́ ń bẹ̀ ni àbí ò ń ṣe nítorí pé ìjọ́ tó bá sùn tó ò jí mọ́ níbo ló fẹ́ lajú sí gbogbo ẹ̀ ló ní èrè. When you consider Luke chapter 21 1-4 ẹ máa bá mi kà yẹn ṣé mọ̀ pé ó dáa láti máa ran àwọn opó lọ́wọ́ àwọn ọmọ aláìní bàbá bọ̀tá bá tẹ̀ tí wàá wo ibi tá a bá Christianity dé sìn ọ̀pọ̀ opó ló ran chọ́ọ̀chì lọ́wọ́ sìn ìgbà míì àtúgbà lọ́wọ́ opó ṣẹ́gbọ́n èèyàn kan ti interpret sermon mi wọ́n ló pò yẹn ní lọ́wọ́ sometimes tó bá tiẹ̀ fún wa we need to pay them back. Why? Because of the increase of the church of God. Let us consider Luke chapter 21 1-4. Nígbà tó sì gbójú sókè. Mọ́mí ẹ máa ka bòmí o. Ó ní ó rí àwọn ọlọ́rọ̀ wọ́n fi kí náà sọ̀sà. Àwọn ò là ń pè lọ́lọ́rọ̀ ọlọ́rọ̀ tó wà ní church kó lọ́wọ́ sókè. Ta ni ọlọ́rọ̀ kó nawọ́ sókè amọ̀nà tètè má bọ̀ wọ amọ̀nà tètè ṣe rí pé gbogbo yín àwọn kan dì ní ara wọn ń ṣe ọlọ́rọ̀ ta ló tọrọ jẹ kó tó jọ oúnjẹ àárọ̀ nínú wa kó nawọ́ sókè ṣe mọ̀ pé àwọn ọmọ orí oníwò ń ṣe ọlọ́rọ̀ ó yẹ ẹ tẹ̀síwájú. Ó ní ó sì rí tálákà opó kan pẹ̀lú. Ó sọ owó idẹ wẹ́wẹ́ ó sọ síbẹ̀ ó wí pé ó ní lóòótọ́ ni mo wí fún yín ó ní tálákà opó yìí fi sí ju gbogbo yín lọ kí ni reason sir. Ẹ dúró sáà o do you believe that God knows your capacity? Tí primate ò bá mọ̀ tí lepre ò bá mọ̀ tí bọ̀dá Láńre ò bá mọ̀ tí rẹ̀vẹ̀ Ìdòwú ò bá mọ̀ táwọn working committee ò bá mọ̀ Ọlọ́run mọ̀ Ọlọ́run tó mọ̀ yẹn ló fẹ́ san fún ẹ gbangba ìwọ tọ́lọ́run fi sílẹ̀ kó dá 1,000 tó ní ìmíkẹ́ òrèlè level 17 ló wà lọ́fíìsì ó ń dá 500 ìmíkẹ́ jẹ́ mórí mi pamọ́ ṣé òun mú pamọ́ nítorí ara àbó òun mú torí ìbùkún ẹ̀ ó yẹ tẹ̀síwájú sà ṣùgbọ́n. Ẹ̀gbọ́n, when you consider that particular passage very well, ó fi sílẹ̀ láti inú ọkàn ẹ̀ ní kò tí ẹ̀ wò pé tí n bá fẹ́lẹ̀ ilẹ̀ kí ni mo fẹ́ jẹ lálẹ́ ṣùgbọ́n ó fi sílẹ̀ ó yá. Bí àwọn kan sì ti ń sọ̀rọ̀ bí tẹ́ḿpìlì. Bí ó ti fi òkúta lẹ́ra. Dáàdi ẹ jókòó sá ẹ bá mi jókòó. Mo fẹ́ kí ìyè mi àti ẹ ṣí. Má wọ ọwọ́ ọlọ́wọ́ ṣiṣẹ́ fún ilé Ọlọ́run. Tún wá wò ńbo ló ń ṣorí ẹ sí. Ṣé síbi tó ní èrè ni àbí tíbi tí ò ní èrè. Ẹlòmíì gbà mí ibi tó yẹ kó náwó sí tọ́ Ọlọ́run á ní Ọlọ́run rínú mi mo manage ni ẹja bára wa ní ìdàkejì ó lè ní serve them round. God will ask you and God will judge you. Kó má bàa sí aláìní nínú ilé tó ti jáde yẹn, what is your impact in that family?
nínú society tó wà yẹn, what is your impact in that society? Láàárín ọ̀rẹ́ tó ní yẹn, kí ni impact yẹ? Ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín pé ẹlòmíì tí wọ́n bá rí ọdún kan wọ́n ti ẹ̀ mọ̀ pé wọ́n rí èèyàn. Ìwọ ló ẹ̀lò ẹ̀ tí ẹ̀ lè pè mí ẹ̀ rí mi lọ́dún kan ẹ̀ tí ẹ̀ béèrè mi ó ti sọnù. Ìyẹn túmọ̀ sí pé kí ni ó wúlò. Ẹ rí ẹlòmíì tó bá rí lánàá tó tún dijọ́ kẹta á ní ẹ ló mà mi ò rí bí ìjẹta ni àṣebí mo kí n la àti ẹ̀ ríra ẹ̀ má bínú mà kó mọ̀ pé o ti ń gẹ̀ẹ́tì ẹ̀ right nìyẹn. Irú ọ̀rẹ́ wo ló ń ṣe? Báwo ló ṣe ń ṣe? Ẹ wá wò nígbà tá a bá ṣe Ọlọ́run máa ń bùkún wa. And ìmọ̀ Ọlọ́run ti máa ń bẹ̀rẹ̀. We have something we call spiritual blessing. Tọ́lọ́run bá bùkún yàn nínú ẹ̀mí ló máa materialize ó máa ń di physical. Ẹ gbọ́ ohun tí Proverbs chapter 11 verse 25 ń sọ, mo ti ń parí nìyẹn o. Proverbs 11:25. Mo like bóyìnbó ṣe kà ń bẹ̀ yẹn. Tó bá rò pé òun water èèyàn kan, gbọ́ nǹkan tí yẹn sọ, ó ní God himself is going to water you. Ẹ bá wa kà á. Proverbs chapter 11 verse 25. Ẹ gbọ́ ọkàn ìṣòro. When you water someone's life, God is going to water your own life too, and the life of your generation. That is the covenant of God. But how do you water another person? Owó tó fẹ́ fún o ti rò fáyé ọ̀rọ̀ rẹ̀ ó wá ń bá mi kí n yá òun 50,000 mo tẹ̀ ní mo fẹ́ dá ṣe ẹ ní ó lóun fẹ́ sọ owó lápò mọ́mì tó bá fún ò ní èrè kan lọ́wọ́ Ọlọ́run nítorí pé o ti fi ṣẹ̀sín ni. Ó yá sà. Ẹ jókòó. Not that person that is going to reward you. Ó fún mi lówó mo ní thank you. Nǹkan tèmi ni mo fún ẹ yẹn. Èèyàn kan wà tó máa san fún ẹ ju èmi lọ. Ó ní ẹni tó bá bomirin. Tá a bá ń sọ̀rọ̀ nípa UMC ìjọ tó bá wàásù giving. Èmi àti Reverend ti ń jà àánú chancellor látẹ̀kùn mo ní kó ṣe sermon ni. Mo ní kó ní ọ̀gá ẹni àti ń jà láti bí ìjẹta ni. Ó lọ́gẹ̀yìn lẹ máa ṣe because ìjọ tó bá wàásù giving lẹ́lẹ́jà ni ó ń tọrọ ni. Ẹ má jẹ́ ń tàn yín. Mo ṣe research lórí ẹ̀ ni. Láti 2007 eléyìí ló máa jẹ́ ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ wàásù giving tí mo fẹ́ kọ́ láti last week fún Reverend. But when you consider all these new generational churches, first topic in one òun giving. The word of God said, blessed be the hands that giveth. Òjíṣẹ́ Ọlọ́run tó bá ní access fún giving tó ń bomi ayé ẹ̀ tó bomi ayé àwọn Reverend yẹn ó máa tọrọ ni. Ìwọ tó jẹ́ létí náà táwọn kan bomi ayé ẹ̀ tó bomi ayé àwọn tó jù lọ wàá máa tọrọ ni. Ìbùkún Ọlọ́run ló mú yàn là láì fi làálàá kún. Primate ní seminar mo mọ iye tó máa jáde lára wọn. Reverend òun ìyẹn ṣe ló dé stage kan èmi pẹ̀lú àti ẹ̀ríra nínú class láti ń pàdé. Owó tó yẹ kémi náà fi ṣara ni mo mọ ibi tí mo dà sí inú mi ń dùn. When somebody asks you pé ẹ jẹ́ ẹ̀dẹ̀ fún mi 1,000 ó jẹ́ kó rẹ́rìn pé láàrin èrò wọ́n tiẹ̀ ṣe ń béèrè lọ́wọ́ mi. Ìwọ wọn wá béèrè lọ́wọ́ tó ń gbéraga. Òkà ohun tí Bíbélì wí ni. Olúwa kọjú ìjà sí àwọn kíni àwọn agbéraga. That position you find yourself rántí pé fún ìgbà díẹ̀ ni o. Ẹni tó wá ń bẹ lẹ́ni tó ń sunkún bẹ́ẹ̀ mọ́mí please help me please help me please help me ó lè dọ̀la kọ́lọ̀ ń gbógo fọ́lẹ̀. Consider 1 Chronicles chapter 4 verse 9 and 10. Jábẹ́sì gbogbo ayé mọ̀ pé olòṣì ni. Ẹ gbọ́ àdúrà tó sọ. Olúwa bó bá lè bùkún mi nítòótọ́ tó sì ṣàgbègbè mi dín ńlá. Bíbélì Olúwa sì mú gbogbo ìbéèrè ẹ̀ṣẹ̀. Ó ní Jábẹ́sì sì di ọlọ́lá ju àwọn ẹlẹgbẹ́ ẹ̀ lọ. Learn how to give.
wholeheartedly. Má sọ̀rọ̀ sówó fún yàn. Má fún yàn lówó kó tún bá lọ́kàn jẹ́. Òróló ẹ̀rí wèrè ẹ̀ àfún 100,000 kó fi ṣe bí ó ti jẹ gbárùn. Let us learn how to correct people with humility and love. Lórúkọ Jésù fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé èmi náà tayọ. Ó yá Proverbs 14:21 túbọ̀ nǹkan tó sọ about mercy. Ẹni tó bá ṣàánú fún èèyàn. Proverbs 14:21 gbóhùn tó sọ sà gbóhùn tó sọ mà. Reverend ẹ jẹ́ kẹ́lu mi kà bó ṣe ń kà á dà pé mo fún ẹ Bible passage láti ilé ni. Ó yá Proverbs. What is the Bible saying there? Ìwọ tó bá múnú yàn dùn tó ṣàánú fún Ọlọ́run máa mú ayọ̀ ẹ kún. He that has mercy on the poor, happy is he. Ní another version, my own version says here. Ṣùgbọ́n tó bá ṣàánú fún yàn, Ọlọ́run fún ẹ pé happy are you tó ṣàánú fún yàn. You need to ask yourself, you bless people. Ìwọ gangan náà o rí promotion o ń dààmú lórí ọmọ, checkmate how you give. Àwọn kan wà tó yẹ pé wọ́n ń ṣoore fún yàn, wọ́n tẹ̀ ti fi sí payroll, ẹni yẹn ò dẹ̀ rí wọn kó tẹ̀ ní mọ́mí ẹ ṣeun oṣù tó kọjá ẹ ṣeun ọ̀sẹ̀ tó wọ́n ò dẹ̀ stop wọ́n dẹ̀ ń ṣe tó bá jẹ́ ìwọ̀ṣẹ́ ò lè ṣe wàá ti rò fáyé kí ló fún yàn tọ́lọ́run ò fún yàn. Mo ní ọ̀gá kan gbà yẹn á lówó tí mo bá fún yàn owó tó bá fún mi tèmi náà fún yàn á sì wà ní the same category nìyẹn. Mo máa ń sọ fún àwọn èèyàn pé látìgbà kí n tó wọṣẹ́ ìránṣẹ́ mi ò gba $1 lọ́wọ́ òjíṣẹ́ Ọlọ́run rí. Máa ní ẹ kàn just pray for me. Ṣùgbọ́n sì wọ́n gbà lọ́wọ́ òjíṣẹ́ Ọlọ́run o. Tí Jésù bá tún padà wáyé wọ́n á gbowó lọ́wọ́ ẹ̀ má jẹ́ ń tún ẹ. Sometimes àwọn èèyàn they feel very reluctant to ask minister of God something. Ṣùgbọ́n wọ́n tọ́ wáyé wọ́n á gbà lọ́wọ́ ẹ. Ṣéjọ́ Thursday kan ni mo lọ bá mọ́mí prime mo ní mọ́mí mo bèrè kan mọ́mí ní bishop mo ṣe wáyé kò sí kankan lọ́wọ́ mi mo wá padà mo sọ fún ẹ̀ mo ní mo ti gbọ́n màmá yìí gbẹ. Kí là ń sọ? Àwọn kan ní wọn ò lọ bá wọn. When you find yourself in a position that people call you to ask for assistance, máa lọ kúnlẹ̀ lọ́wọ́ Ọlọ́run pé Olúwo máa ṣe é pé wọ́n tiẹ̀ ń pè mí. Ẹ lọ́wọ́ nǹkan tọ̀rọ̀ Ọlọ́run sọ, àwọn kan wà tó yẹ pé wọ́n dáná. Wọ́n ti pe àwọn ọlọ́lá kó wá jẹun. Wọ́n disappoint ẹ̀ kí ló sọ? Ó wá ní ẹ jáde. Àwọn tó ń rìn káàkiri àwọn area boys kan jọ kan wá jẹ. Kí ni èrè ẹ̀? Wọ́n ti ń béèrè lọ́wọ́ ẹ̀ ó wá ń bọ̀ òun bọ̀ location ni wo jẹ́ ń yàgò fún ó tún máa tọrọ ni lọ gbọ́ nǹkan tí Bíbélì sọ máa kà á fún ẹ. Ipe tó bá tiẹ̀ ṣàánú gbà mí Ọlọ́run máa ń dáríjì ènìyàn in giving. Ọlọ́run máa ń ré ewu fòyàn dá. Job sọ tiẹ̀ ó ní awọ fún awọ ohun tó bá ní ló máa fi rẹ̀mí ẹ̀ padà. Instead of it to learn how to give ó wá lọ ń tojú bọlé wọ́n ló fẹ́ ṣiṣẹ́ rà padà lọ́ra gbò wá. Àwọn aláwìn yẹn dẹ̀ náà máa ń tètè gbá. Wọn ò ní change aṣọ. Ó ṣeéṣe kọ́ má tiẹ̀ ní Android phone ẹ jẹ́ kó ń lọ bí tá à ń sọ yìí gbogbo property wọn náà máa tà. Ó láwọn èèyàn mi ń kú nítorí wọn ò ní ìmọ̀ kò pààrọ̀ aṣọ ṣùgbọ́n ẹni kó lọ wá pẹ́pẹ́yẹ black ó lè torí rẹ̀ lọ sí ìlú Kánò lọ ra pẹ́pẹ́yẹ black. Tó bá ń bọ̀ tó dákẹ́ lọ́nà nǹkan ta ni èrè ẹ̀? Ẹ̀yin ará mi nínú Olúwa báwo ló ṣe ń fúnyàn? Àwọn kan wà wọn ò mọ bọ́ ń fúnyàn abatẹnijẹ́ ni wọ́n. Ẹni tó ń fúnyàn wọ́n ti mọ mọ́mí ẹ̀ṣọ́ rẹ mo rí yín pa mọ́ wọ́n máa sọ yín dàbọ̀ èdà ni ìwọ wa ló ṣe mọ́ ìjọ yẹn lọ́lọ́run máa ń tilẹ̀kùn re mọ́rú ẹni bẹ́ẹ̀. Àwọn alábòsí Ọlọ́run tilẹ̀kùn re mọ́ wọn ó máa ń fún wọn access to have a second chance láti ronúpìwàdà. Because you have known the truth Ọlọ́run á bẹ̀rẹ̀ ìdájọ́ lórí tiwọ òfin wọn lẹ̀.
mo máa ń kọ́gbọ́n láàrin ìtàn Elisha àti Elijah. A man of God taught us 2 days ago. He said he learned a lot of lessons from Daniel. Ṣùgbọ́n Elisha àti Elijah lèmi tiẹ̀ fi ń kọ́gbọ́n jù. Ṣé o mọ̀ pé wọ́n máa gbọ̀gẹ́ ó lè panu yín mọ́ mo mọ̀ àwọn abatẹnijẹ́ wọ́n tún lọ bá. Ṣé o mọ̀ pé ó lè panu yín mọ́ ọ̀gá òde sọ̀rọ̀ títí ó fi dé ilẹ̀ lérí ẹ̀ sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé màá délẹ̀ lérí tèmi náà. That is the spiritual blessing, the material blessing. When you consider Untitled Chapter 15 verse 10, material blessing wà bẹ́ẹ̀ fún ẹni tó bá ń fúnyàn. And when you consider Luke chapter 6 verse 38, material blessing wà bẹ́ẹ̀ fún ẹ. Mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run gbìyànjú láti máa fúnyàn. Orí ọ̀fẹ́ láti ṣe Olúwa yóò yọ̀ǹda rẹ̀ fún ẹ. What happen when we hold not giving? Kí ló máa ṣẹlẹ̀? Ẹ̀yin ẹṣin Red Cross ó wà ń bẹ̀ yẹn bóyá máa dúró ní bó ṣe wà ń bẹ̀ látọdún tó ti kọ́ bẹ̀ yẹn bó ṣe wà ní àwọn akágọ́m. Gbọ́ nǹkan tí Bíbélì sọ fún ẹ. Wọ́n sọ pé ṣe ìkórè ọmọdé Ọlọ́run má jẹ́ mi ìgbà yẹn ló máa deny right ẹ̀ chọ́ọ̀chì. Èmi ò ní lọ chọ́ọ̀chì bọ̀dá Lárẹ́sìn ìgbà yẹn ló máa pa àwọn assistant leader mo manage ara mi ni tó bá wá di ìkórè àwa gara wa bàbá ẹ̀ tó rí ń kọ̀rọ̀ á san fún ẹ ní gbangba. Ṣó mọ̀ pé bóyá ìrànlọ́wọ́ tó ń wá yẹn bọ̀dá Lárẹ́ tó rò pé òun sá fún yẹn òun ló fẹ́ kó tètè débẹ̀. It push extra strain on others. Ephesians chapter 2 verse 30 ẹ máa bá mi ka mẹ́tẹ̀ẹ̀ta yìí ẹ jọ̀ọ́ ẹ máa bá mi ka ẹ jẹ́ káwọn audience kà. Kí ló máa ṣẹlẹ̀ tó o bá ṣàánú? Ẹ̀yin aláhùn. Kí ló máa ṣẹlẹ̀? Ìpàdé tó bá ti fẹ́ pè é pé wá wọ́n máa pè sálága wọ́n kọ̀wé sí ẹ. Àwọn kan wà bọ́lọ̀ ṣe daṣọ àṣírí bò wọ́n nìyẹn. Wọ́n ò ní kọ̀wé sí wọn tó bá ti jókòó. A ní dáadé máa bọ̀ wájú iná wà lálága wa. Wọ́n á dẹ̀ fi tayọ̀tayọ̀ ṣe ìwà máa sáré káàkiri. Wọ́n ní kó rẹ̀ mí ẹ̀ padà òun sáré káàkiri. Máa wọ̀ Ephesians chapter 2 verse 30 kí ló máa ṣẹlẹ̀? When you consider Proverbs chapter 28 verse 27, eléyìí tí ẹ sọ pé God will see it that you become poor. Ọlọ́run á jẹ́ kó wá máa tọrọ ìwọ tó ti nìyẹn á dẹ̀ padà sẹ́yìn. Ìwà aláhùn àwọn kan ní Ìjẹ̀bú láhùn wọ́n sọ pé Ìjẹ̀bú láhùn ìtumọ̀ ẹ lọ gbọ́ ìtàn yẹn dáadáa ipe àwọn Ìjẹ̀bú ìjàpá náà ń pè bẹ́ẹ̀ o tẹ́yìn sọ pé àwọn o Ìjẹ̀bú ò láhùn o ahun ìjàpá ni o mọ̀kàn yà ń bẹ̀ yẹn ni o o ti lẹ́nu nǹkan ni Proverbs chapter 28 verse 27 ààrẹ níbẹ̀ and Proverbs 13:7 ààrẹ ẹ̀ka Proverbs ni ẹ̀ẹ́dúkà yẹn mọ́ okay. It show we lack Christianity love according to 4 John chapter 3 verse 17 and 18. Eléyìí wá sọ fún ẹ pé tó o bá ṣàánú o ní ẹ̀mí Kristi nínú ayé ẹ. Àwọn kan ti wá ń sìn wọ́n fún wa lówó wọ́n ti lọ. Kẹwò nǹkan tó lọ́n fẹ́ ṣe fún wọn náà. Àwa ta lè fún yàn mílíọ̀nù èmi kẹ̀ ẹ́ máa dúró jẹ́gbẹ́jẹ́ mo mórí mi pamọ́ fún lay president fún jọ ni o mo mórí mi pamọ́. Ó ní bàbá ẹ rí ẹ kọ̀rọ̀ ó máa gbé ẹ gbangba má wọrí mo gbà á ládùúrà pé Olúwa ṣí wa níyè sọ pé Olúwa ṣí èmi níyè ìwọ tọ́lọ̀ ti ṣí níyè nǹkan ṣé o ti ṣàtúnṣe. It shows that èyí tẹ́ bá rí ẹ lè ka gbogbo nǹkan tó wà mẹ́ mo ti ń sọ it shows that we lack Christianity. A fẹ́ jẹ communion sìn wàá jẹ́ tọkàntọ gẹ́gẹ́ ó yá mọ́mí ẹ̀ka ìtẹ́bárí ẹ̀ka ó yá ẹ dìde yé jẹ̀bù. Ẹni tó bá ń fún olùpọ́njú no kò ṣe ẹni tó bá ń fún olùpọ́njú ẹ bá mi kà dáadáa ẹni those that withdraw ẹni tó áwọ́ ẹ gbọ́ ẹni tó áwọ́ fún olùpọ́njú ó ní yóò di kíni yóò ṣaláìní ẹgbọ́n ó tún bọ̀ ó wá mú jẹ sápá olódùbú kó fẹ́ wá tún bá mi jẹ lé ó ní ó máa gbẹ ègún púpọ̀ ṣùgbọ́n nǹkan tí bẹ́ẹ̀lì sọ
ìyá ẹ̀bọn mú mi pé máa máàkì bẹ̀rẹ̀ bíbélì. Mọ́mì dáàdì mọ́mì má fa ègún sínú ayé àwọn ọmọ ẹ. Learn how to give. Ṣiṣẹ́ fún Ọlọ́run, ran àwọn ọmọ opó lọ́wọ́, ran àwọn ọmọ aláìní bàbá lọ́wọ́. Àwọn òjíṣẹ́ Ọlọ́run tó bá fún tó bá mú òjíṣẹ́ Ọlọ́run ta lọ fún. It's biblical. Ó ń ra ilé ayé gbé fáwọn ọmọ ẹni. Kò sí ẹni tó bá ń lawọ́ gbogbo ibikíbi tí àwọn ọmọ ìbá dé lágbàáyé wọ́n máa ń bá àánú pàdé ni. Ṣùgbọ́n àwọn aláhùn ọmọ ò lè kọjá environment ẹ̀ ayé ẹ̀ máa já ni. Ìwà banijẹ́ tí a kò bàjẹ́ ọjọ́ tó bá dẹ́kun àti banijẹ́ a ó bá ọjẹ́ kan lẹ̀. Sọ fún ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ learn how to give because there is blessing in giving. Jọ ń torí Ọlọ́run ìwọ tó ti rẹ̀ ó ti ṣoore kò gbé ẹ mọ́mì tẹra mọ́ fi wọ́n lẹ̀ trial time ẹ ló wà. Eléyìí ló wá burú jù àwọn stinginess ibi tí mo fẹ́ parí ẹ̀ sí nìyẹn. 2 Corinthians chapter 9 verse 6 and Malachi 1:7. Ẹ bá mi ka 2 Corinthians chapter 9 verse 6 lẹ́yìn Reverend má bá mi ka Malachi yẹn 1, 7, 10, 13, 14 mo parí nìyẹn. Ó yá 2 Corinthians 9, 6 A part ó yá. Ṣùgbọ́n ẹ̀yin kò mọ̀ pé èyí ni mo mọ̀ pé ẹni tó bá fún rúgbìn kíhún ní yóò kà á ṣùgbọ́n ẹ ṣe that is the reward of God. God knows your ability. Malachi 1, 7, 10, 13 and 14. Ẹ gbọ́ ẹ bá fún ọ mic ẹ bá mi kà á lórí sí mic sir. ń fi àkàrà àìmọ́ rúbọ lórí pẹpẹ mi. Kàkà àkàrà àìmọ́ lórúkọ pẹpẹ mi. Ẹ̀yin sì wí pé. Ẹ̀yin sì wí pé. Nínú kí ni àwa ti sọ ọ́ di àìmọ́. Nínú èyí tí ẹ̀yin wí pé. Tábìlì Olúwa di ohun ẹ̀gàn. Verse 9. Ǹjẹ́ nísinsìnyí mo bẹ̀ yín ẹ bẹ̀ Ọlọ́run kí ó ba lè ṣe ojú rere sí wa láti ọwọ́ yín lè èyí ti wá òun á kà yín sí ní Olúwa àwọn ọmọ ogun wí ta sì ni nínú yín tí yóò sé ilẹ̀kùn bẹ́ẹ̀ ni ẹ̀yin kò dá iná asán lórí pẹpẹ mi mọ́ èmi kò ní inú dídùn sí yín ní Olúwa àwọn ọmọ ogun wí bẹ́ẹ̀ lèmi kì yóò gba ọrẹ kan lọ́wọ́ yín. Ẹ wá gbọ́ ẹ jókòó. Àwọn ọrẹ kan wà ṣe ìtẹ́wọ́gbà àwọn ọrẹ kan wà kò ṣe ìtẹ́wọ́gbà àwọn ìrànlọ́wọ́ kan wà tó bá ṣe wọ́n ayé á kàn pàtẹ́wọ́ fún ọrẹ ọ̀run ò pàtẹ́wọ́ àwọn kan dẹ̀ wà ayé ò ní pàtẹ́wọ́ ọ̀run á pàtẹ́wọ́. I want us every one of us to learn a lesson from the word of God. Mo bẹ̀ wá ká ṣiṣẹ́ fún Jésù èrè ń bẹ níbẹ̀ púpọ̀ o. Ẹ̀yin tó ti rẹ̀ tán ẹ ti ṣe oore kò gbè yín ẹ fi yẹn lẹ̀ kò sóore tí ó gbèyàn ó ń gbé àwọn ọmọ ẹ look the life of your children testimony máa ń wà tẹ bá rẹ ẹni tó ń ṣoore ayé àwọn ọmọ ẹ máa ń dání tẹ bá rẹ ẹni tó ń ṣàánú gbogbo bíkíbi táwọn ọmọ ẹ bá dé wọn máa ń bá àánú pàdé ni ṣùgbọ́n ẹ wo àwọn ẹni bí àwọn akágọ́m ó ní ibi yóò máa lé wọn bá ẹ̀yin ará mi nínú ọmọ fi ọ̀nà Ọlọ́run bẹ̀ wá àti ẹgbẹ́ Guest Morning Star auxiliary this word of God is meant for every one of us. Let us learn how to give. Let us learn how to be hospitality. Ẹlòmíì kò lè wọn ò lè lọ ilé ẹ̀ kó tiẹ̀ bomi rin yàn kó tiẹ̀ fún yàn lómi. Mọ́mì máa ìwọ tó ní Ọlọ́run rínú ẹ̀ ìwọ tó wá ní tó ń pretend jọ mo fi Kristi bẹ́ẹ̀ ṣàtúnṣe. Àwọn honourable ti wá ń sìn àti súre fún wọn wọ́n ti gbé èrè yẹn lọ àwa tá a wà nínú ọ̀nù lẹ́kọ̀ọ́ ẹ jẹ́ ká wọn let us have impact ìkórè wa ti bẹ̀rẹ̀ ìwọ náà ti ẹ̀ wò pọ̀ ọdún yìí nǹkan tó ò ṣe rí ọ̀dà ńlá rẹ̀ má wọrí o kókàn ti ẹ̀ wò bóyá sweet ló lè gbé wá bóyá káwọn èèyàn ti ẹ̀ wò pé mọ́mí yóò máa ṣe léèrí dájúdájú ìyanu fẹ́ ṣẹlẹ̀ nìyẹn o
ìwọ náà wò, look at the word, ṣèbéyàn kan ló wò ó dẹ̀ pé water dispenser ó fìtì àwọn ọmọ yẹn ó dẹ̀ gbé síbẹ̀. Mọ́mì, gbogbo ọkàn tó wá mú mi bẹ̀ yẹn, báwo nínú ilé ayé ẹni náà ò ní dà? Ó máa dà. Whatever the Lord has laid into your heart, keep on doing it o. Wípé máa ń parí ìwàásù tèmi sí nìyẹn. Ohunkóhun tí Ọlọ́run bá fi sí ẹ lọ́kàn máa ṣe. Ẹlòmíì ò lówó ṣùgbọ́n mọ bó ṣe ń bẹ̀yàn wò. Lọ́mọ akẹ́ mọ́mì mo kàn, ẹlòmíì kò ní, ẹ̀lò mọ́mì mi ò rí yín chọ́ọ̀chì lénìí. Reverend lè má rí ẹ, layman lè má rí ẹ, primate lè má rí ẹ, àwọn reverend lè má rí ẹ, ṣùgbọ́n èèyàn kan wà tó ń rí gbogbo wa o. Mo gbà á ládùúrà àtèmi àti a ò ní ṣe lásán. Ilé ológo a ó fi ṣèrè jẹ́ o. Fún ẹ̀yin ẹgbẹ́ guest morning sir, I've said it earlier on pé gbogbo wa lọ́dún yìí pàápàá nínú oṣù kẹjọ yìí májẹ̀mọ́ àdúrà tí máa ń gbà nínú oṣù tèmi oṣù kẹjọ pé ohun tí ò jọ nínú ayé mi láti January wọ July nínú oṣù kó ṣe kí ni kó jọ fún mi. Oṣù kẹsàn-án máa ní Olúwa kó sàn mí. Ìkẹwàá kó ṣe kí ni kí ìrètí wá. Ìkọkànlá oṣù àwọn alágbára àmàdúrà tá a máa ń gbà mẹ́mí ní sọ fún gbogbo yìí ẹja tẹríba fún àdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, àwa dúpẹ́ lọ́yìn fún orí ọ̀fẹ́ àti àánú rẹ. Adúpẹ́ lọ́yìn fún ọwọ́ agbára yín, àwọn àpá adúpẹ́ lọ́yìn pé ẹ tún ṣí wa níyè. Àtẹni tó sọ, àtẹni tó gbọ́, a béèrè fún orí ọ̀fẹ́ láti ṣàánú. Ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ sọ, ó ní èmi yóò ṣàánú fún ẹni tèmi yóò ṣàánú fún. Dájúdájú because Moses touched lives lọ́lọ́run ṣe ṣàánú fún. Àwa náà dọwọ́ rẹ o. Ẹ̀mí tí ń ṣàánú Olúwa jẹ́ ó bà lé wa. Ẹ̀mí tí ń ṣàánú jẹ́ ó bà lé wa. Àti ìrìn àjò lọ́ńchì tá a bẹ̀rẹ̀ lọ́dún yìí. Bàbá ayọ̀ la fi bẹ̀rẹ̀ lónìí títí a ó fi parí má jà wọ ẹnikẹ́ni tì. Gbogbo ọjọ́ ayọ̀ tó wà nínú ìjọ ìlóṣù yìí nínú ìrìn àjò ayé àwọn èèyàn wa lóṣù yìí. Bàbá láàánú aburú tí ń bọ ọjọ́ jẹ́ má jò bọjọ́ ìjẹ́ fún wa. Oṣù ayọ̀ ni fún ìjọ wa lọ́dún yìí, má jò doṣù ẹkún. Àánú Ọlọ́run kó tó fún wa. Jésù Olúwa wa. Ǹjẹ́ nísìnyí fún Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, ẹni tí ọlá àti ògo ẹ̀ fún láé àti láéláé.